Kò sípò kípò tí ẹ̀dá lè wà láyé tí ó jẹ́ wípé Ọlọ́run ò ní gbé àdánwò kan tàbí kejì kan. Torí náà ló fi jẹ́ wípé ohun tí kò yẹ kí èèyàn ó fi máa yọ̀yàn, ó ní àdánwò wà. Olówó ó ń ràdánwò, tálíkà ó ń ràdánwò, bákan náà bọ̀rọ̀kìnní àwọn náà ń rí tiwọn, òǹkàlùkù àbìtì ẹ̀ lásán. Gbogbo yín náà lè mọ èèyàn Ọlá of Lagos, eléyìí tó máa ń ṣe is plenty is plenty. Ó lágbára o, àfi kí Ọlọ́run bá kó rọ̀ lójú pẹ̀lú ìjàmbá burú, ìjàmbá ńlá eléyìí tó ṣẹlẹ̀ sí ilé-iṣẹ́ rẹ̀ yín OOL tí gbogbo yín mọ̀. Ṣé mọ̀ wípé Ọlọ́run gbé Ọlá of Lagos, Ọlọ́run gbéga látàrí kó máa polówó ọkọ̀ pé is plenty is plenty, this car is kìnìkan. Gbogbo yín náà lè mọ ọmọdékùnrin náà tí Ọlọ́run ti gbéga, tí Ọlọ́run sì ti ṣàánú fún, tó ti rí yọ, tó ti kàyọ kúrò nínú àwọn akẹgbẹ́ rẹ̀. Ó lágbára o. Ṣùgbọ́n díẹ̀ nínú tó ṣẹlẹ̀ sí ni wípé ilé-iṣẹ́ rẹ̀ yín OOL, bóyá afẹ́rẹ́ ló gbé, ó kàn gbé lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun ẹ lọ sí comment section, ẹ bá wa tẹ pé ẹ ṣe àmì sí àdúrà tí mo fẹ́ ṣe. Gbogbo ìjàmbá burú oṣù bàbàbà yìí kò ní ba ìjàmbá burú, kò ní bà lé wa lórí.